Owutu rédíò Owutu àti pé Owutu ti FM ṣáà máa sùn yẹ ká jà ìlọ Owutu FM. God bless you. President wa dáadáa. Ìdí ni wípé dùgbẹ̀dùgbẹ̀ kan mì. Bíbélì pé ìbùkún ní fọ́mọ ọ̀dọ̀ tó fọgbọ́n ṣiṣẹ́ ìríjú ẹ̀. Dùgbẹ̀dùgbẹ̀ kan mì. Tó bá já onílé àtàlejò sáré. Ẹ gbàdúrà fún bàbá wa Tinubu. Bíbélì pé ẹ bọ̀wọ̀ fún àwọn tó wà níbi àṣẹ, àwọn aláṣẹ. Bíbélì sọ bẹ́ẹ̀. Ó sì ní ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Because kò sí èèyàn tó lè dọba tí kò ṣe pé Ọlọ́run mọ̀ nípa ẹ̀. You can nothing you can do that God does not know about, either good or bad. Saul kò tó dọba Ọlọ́run mọ̀ nípa ẹ̀. David kò tó dọba Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Kò sí èèyàn náà. Now, ẹ gbàdúrà fún bàbá wa Tinubu dáadáa. I don't want to know any politician and I'm not a politician. But tó dùn wá sọ fún mi mọ́júmọ́ àárọ̀ yìí ni pé ẹ fàdúrà ràn lọ́wọ́ dùgbẹ̀dùgbẹ̀ kan mì lókè. Tó bá jẹ́ gbì Èkó sáré. Èkó. Bẹ́ẹ̀ mo sọ fún yín, Nàìjíríà máa sáré. Dùgbẹ̀dùgbẹ̀ yẹn ti ń mì àwọn gan ti ń rí signal. Bàbá Tinubu gan ń rí. Wọ́n dẹ̀ ti ń sọ fún wọn. So let me keep that. Wọ́n ti ń sọ fún wọn. Bàbá Tinubu báyìí o. Gbàdúrà kó lè pẹ́ o. Gbàdúrà kó lè live long. Gbàdúrà kó ṣe báyìí. Ṣùgbọ́n mo rí pé dùgbẹ̀dùgbẹ̀ yẹn mì. This year to next year, ẹ jẹ́ gbàdúrà dáadáa. Torí tí dùgbẹ̀dùgbẹ̀ bá jábọ́, nǹkan dàrú. Ó possible kó gun ṣẹlẹ̀. Ó possible kéko di nǹkan tó kàn ṣá anybody mọ́lé, pa anybody. Go and write it down. Kí ni date ni? Today is 5th. So, ohun tó lúwa gbẹnu mi sọ ni orúkọ mi ni Ona Abayo Samuel. Mi ń ṣe wòlíì, Jésù ni wòlíì. Abẹ́rẹ́ lèmi wà. Now, nífẹ̀ẹ́ ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Ìbùkún ni fún ọkùnrin náà tí kò jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn, tí kò rìn nímú àwọn ènìyàn búburú. Dídùn ní òru ẹ̀ ń bẹ nínú Olúwa. Ó ń ṣàṣàrò ní ọ̀sán àti ní òru. That is Psalm 1 verse 1 and 2. Nígbà tó dé 3, ó ní nítorí pé ó pa òfin wọ̀nyí mọ́, ìwọ yóò dàbí igi tí a gbèsè tí pọ̀ odò, tí ń so èso rẹ̀ dédé. Love your neighbor, love òrèǹté, love bàbá elétò. No matter what people do, celebrate your people, celebrate your wife. You don't know how to celebrate your wife. You know how to beat your wife. And you said you love. Olayi efe da, olúyàwó ẹ, ó gbàgbé ìyá rẹ, ó gbàgbé bàbá rẹ. Ó láwọn kan sọ fún ẹ pé ìyá rẹ àjẹ́ ni. Àjẹ́ ni ìyá rẹ, ìyá tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ tó fi bí ọ, ìyá tó sọ ọ́ dé èèyàn. Ó lọ yunifásítì àjẹ́ ni, ó wà ń lo òyìnbó àjẹ́ ni, ó fẹ́ yàwó àjẹ́ ni, ó bímọ láyé àjẹ́ ni, ó jẹ́ èèyàn àjẹ́ ni, ó ń padà bọ̀ wá jábọ́ torí àjẹ́ yẹn máa jẹ́ kó o jẹ́ jábọ́. In all, let everybody, by wherever you belong to, love your neighbor as yourself. Tẹ́ bá nífẹ̀ẹ́ Èkó yìí, ò ní dèkòrú. Tó bá nífẹ̀ẹ́ ìṣàwòtáwà yìí, ò ní dàṣàwòrú. Tó bá nífẹ̀ẹ́ ọmọlàkejì, ò ní máa gbá létí. Bó bá nífẹ̀ẹ́ ọmọlàkejì, ò ní rokúro. Bó bá nífẹ̀ẹ́ ọmọlàkejì, ò ní jẹ́ kó bàjẹ́ fún. Tó bá nífẹ̀ẹ́ ò ní dalé onílẹ̀rú. Love your neighbor as yourself. Ìfẹ́ ó borí ohun gbogbo. Tá bá nífẹ̀ẹ́ ara wa Nàìjíríà, problem ò ní ṣẹlẹ̀. Àwọn kan ò ní máa pín trillion kan náà, yá 1 trillion. Àwọn kan ò ní gba 30 million kan láwọn kinní kan. Ebi dẹ̀ ń pa àwọn kan. We have people here tó ń ti jẹun lénìí. Wọn ò tí ì nírètí tó máa jẹ. Kíjọ Ọlọ́run ràn àwọn èèyàn lọ́wọ́. Mọ́ṣáláṣí ràn àwọn èèyàn lọ́wọ́. Àfáà ni ó ràn àwọn èèyàn lọ́wọ́. Wòlíì ni ó ràn àwọn èèyàn lọ́wọ́. Pásítọ̀ ni ó ràn àwọn èèyàn lọ́wọ́. Olóòtú ni nínú 1000 yẹn fẹ́yàn kan 100 naira. Ẹ tún lówó jùlọ. Fàkásí, help. Let's help ourselves. Hey. It is wrong. Amen. It is well known. Owutu FM. Owutu FM. Ó bẹ ní Kòròdú lágríkì. Owutu FM. Bàbá màmá ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò. Owutu FM ní kẹ́ máa gbọ́.